máa bẹ́lẹ̀ mọ̀ gbé o mọ́yọ̀ jẹjẹ. àdúyẹ mi o àmọ́ pírítì yẹ mi yẹ o tún ti lé lọ́dún. màá sọ pé lọ́wọ́ lù kórè yóyè wọ́jà. kóhun gbogbo máa dán fún àwọn dídán láàárẹ̀ ọ̀dọ́. àdàbà ti gbé sí ọkà nílẹ̀ ó ní kó lè sówó. ó lè kó lè o kó lè lọ́la. kó lè dá ògùn tí lè balẹ̀ ọ̀rọ̀. lẹ́yẹ gúnugúnge mi súra o. ìwọ lọmọ sáwọn ní gbórígi ẹsẹ̀ o. mẹ́mú àbúrì. Happy birthday to you. Long life and prosperity. ọmọ pírítì yẹ́mi sí kó pẹ́ láyé. Ìṣàgá o ìlà olóòmù lápẹ̀ràn wa lára ńlá eré alágógóde o. ilé àṣùgbà tí bẹ́ẹ̀ lọ́nà ẹ̀ tó mú o. ọdún yàrá o lórí ìrì ọmọ o. Ìjẹ̀bú bàbá yìí ni mo rí o tí máa dá sàbù mi lọ́la o. bàbá yìí ni mo rí tí máa dá sàbù mi lówó. Ìjẹ̀bú ìyẹn bàbá yìí ní náwó dọ́là kó òyìnbó tó dé o. nípínlẹ̀ sí bàbá yìí o ábìrún gbọ́ obìnrin jẹjẹ o. àgbàjẹ̀bú o Ìjẹ̀bú ọmọ ẹ̀lẹ́ ní ẹ̀wẹ̀lẹ̀ o. Ìjẹ̀bú bàbá yìí tí náwó dọ́là kó òyìnbó tó dé o. ni wọ́n fi ń pé pínlẹ̀ sí Ìjẹ̀bú o. ábìrún gbọ́ mi níjọjọ o. àgbàjẹ̀bú o. Ìjẹ̀bú ọmọ ẹlẹ́ni ọ̀wẹ́lẹ́ o. ǹtá bá wù Jẹ̀bú abúlé ẹ̀yìn wíníwíní o. ẹ mọ̀ pé tá bá wù Jẹ̀bú àwọn ẹni jẹ́ ní wíníwíní. tá bá wù Jẹ̀bú abẹ́lé rẹ̀ sókun sọ́dún àgẹ̀mọ́ o. èèyàn máa lágẹ̀ máa bí ìjọ wíníwíní o. òkú ọdún yàrá òkú ìyẹ́dùn. ńlọ́nà ìjà òbí rẹ̀ mi súra mi o. ọdún yàrá ò ní dàgbégbì. ọmọ dandan ní àkọlẹ̀ bò. bójúmọ́ sọ̀rọ̀ o kọ́ bá wà wọ́n sáyé. òní ọjọ́ kẹsàn-án-lé-lọ́gbọ̀n oṣù tọ́gbẹ̀yìn nínú ọdún 31st of December 2022 yóò kò jí pírí sínú ọdún títún. ńlá síwájú ẹ̀dá bàbá Fatima mi o. pírítì yẹ́bí sí ẹ̀gbọ́n mi o. àbí àmọ́ lọ́jọ́ gbogbo. ìyàwó bùrọ̀dá mi Scapo. Adéwálé Àgúnlẹ́yìn ju ọkùnrin gidi o. ọdún yàrá ọmọ ìsọ o. lọ́nà ìjà òbí rẹ o. gbogbo abiyamọ ayé ni wọ́n ń péjọ tí wọ́n ṣàdúrà fún o. látòrí olórí mo súnmọ́ lọ o. pẹ̀lú ọlọ́ládé o. wọ́n ní kí n jẹ́ pálápàá làbẹ́tù o. ìdèbọ̀rà pẹ̀lú lólígò. àtọ́lá ìdèbí ń gbé dórí fúnkẹ́. wọ́n ní bí gìjàgìjà. wọ́n ní bí gìjàgìjà níjà iná abẹ́kùn. ǹgbẹ́ lẹ́nu ìjà òbí rẹ̀ ó ní ìjà gbogbo àrùn o. nǹkan máa sọ̀rọ̀gùn à ń sáré pé pírítì yẹ́mi sí o. ẹni bá rò kúrò ẹ̀ tó rò kúrò ọdún yẹ̀mí ká máa ní ìsọdẹ wà lọ́rùn yìí o. ọmọ sọdún yẹ̀mí kò bá wà pẹ́ láyé. kò bá wà pẹ́ láyé o.